ṣògùn o. Ikú ẹran. Ó ṣògùn o. Ikú ẹran. Ó ṣògùn yé. Ikú ẹran. Ó kọ yín ti jẹ́. Ganiyu Ọláwálé. Ganiyu Ọláwálé. Sọdẹ níyìn ni. Bẹ́ẹ̀ni. Ta ló kọ yín lọ́dẹ? Bàbá mi ni Òjó. Bàbá yín ló kọ yín lọ́dẹ? Bẹ́ẹ̀ni. Ta ló gbébọn fún yín? Bàbá mi ni Òjó. Níjọ́ wọ́n gbébọn fún yín kí lẹ fi pa? Oríṣiríṣi ara mo fìbọn náà dá. Kí lẹ kọ́kọ́ fi pa? Gbẹ̀rà máa kú fún yàn, gbẹ̀rà tí bá ró. Mo fi pa túùkù. Ní bàtẹ́ kọ́kọ́ yín rí? Bẹ́ẹ̀ni, túùkù mo fi pa. Bọ́ọ̀lù ti jẹ́ bẹ́ẹ̀. Nínú igbó rìsáàfù ló lómi funfun. Gbọ́ yín. Pọ̀ ń gbọ́ yín. Ìbọn tí wọ́n kọ́ gbé fún mi lọ́jọ́ tí wọ́n gbébọn fún mi gbàrà. Ọjọ́ kejì rẹ̀ mo wọ̀gbẹ́. Lèmi nìkan dá lọ. Ìgbẹ́. À ń pè ibìkan ló lómi funfun. Ìgbà mo máa débẹ̀ ibẹ̀ ni àwọn túùkù pọ̀ sí jù. Ìgbà mo máa débẹ̀ bá mi ọ̀rẹ́ ṣẹ̀ṣẹ̀ máa mú mi lọ. Àṣẹ máa parọ́ ẹran bá ń bẹ. Gbàrà tèmi dégbẹ̀ ló lómi funfun. Àwọn túùkù yẹn tó tẹ̀léra wọn ní ọlọ́mọ ni. Mo wò kan sùnsùn láàrin wọn, mo yìnbọn. Èyí tí mo yìnbọn lakọ. Akọ túùkù ni. Ìgbà mo sábọn lù ú. Ọ̀tá kó sí ní fọ́nrán ààyè tí kó sí ọdún wúlulẹ̀. Ó ṣe wúlulẹ̀. Mo yọ idà lákọ̀, mo súnmọ́. Mo ṣe wá débẹ̀, mo wá rí àmì kan létí rẹ̀. Irú àmì wo leléyìí? Bàbá mi ò fi eléyìí hàn mí rí. Àmì jẹ́ surprise fún mi. Àtijọ́ tí bàbá mi ti ń pa túùkù, rírù kan báyìí ni bàbá mi ò fi hàn mí rí. Àmì tí mo rí létí ẹran yìí ó ní bá. Mo kọ́ fẹ́ wí ẹran yẹn nígbẹ̀ lọ́jọ́ náà. Wọ́n ó gbé ẹran yẹn délé ni. Túùkù èsè kan téèyàn kan lè rù. Èèyàn bíi 3 mẹ́rin ló lè rù túùkù. Bí mo ṣe gé orí rẹ̀ nu. Wí orí ẹ̀. Ara yòókù ni mo wì. Mo gbé orí yẹn òdìlé. Ìgbà mo délé, mo dọ́dọ̀ bàbá mi. N tó gùn ṣe lélẹ̀. Bọ̀ mo rí nǹkan kan ní etí ẹran yìí. Bàbá ní kí n mo rí. Mo ní mo rí nǹkan kan létí ẹran. Bàbá ní ń gbé wá. Bàbá ní ń gbé wá. Mo wá gbórí yẹn fún wọn. Wọ́n wá yẹ̀ wò. Wọ́n lámì ní tòótọ́ o. Bàbá ní àmì yìí ó ní tá a ṣe é sí. Wọ́n sábì Ifá léèrè. Wọ́n wá jẹ́ mi pé kí ìyá ṣe èkuru funfun. Bí wọ́n ṣe wú èkuru funfun sínú igbá náà. Wọ́n wá pa adìrẹ. Wọ́n pa abo adìẹ. Wọ́n ru ẹ̀jẹ̀ ẹ̀ lé lórí. Wọ́n wá ní kí n gbé ìpèsè yìí lọ bí mo ti gbé pa ẹran yẹn gangan. Mo wá mú àwọn ẹ̀gbọ́n mi méjì dání. Ìgbà mo gbé pèsè yìí débẹ̀. A gbé pèsè yìí débi ẹran ti gbé gbólulẹ̀ gangan. Ẹran yòókù tí ẹ̀rọ pórí mo lásán mo gbé wálé. Mo gbé ẹran yòókù wálé. Ìgbóríjọ́ kejì mo ti gba mẹ́séèjì nù lójú oorun. Mo lálàá. Ìyá lálàá pé ẹran tó pa o, àmì tó rí létí rẹ̀ yẹn o, nǹkan báyìí la fi kún un. Kí lámì tẹ́ rí létí ẹ̀? Àmì tí mo rí létí rẹ̀, mo rí owó ẹyọ kan lẹ̀ mọ́ létí báyìí ni. Ó lẹ̀ mọ́ létí? Bẹ́ẹ̀ ni. Owó ẹyọ yẹn ó wá jówó ẹyọ tí ò lújú. Ó lẹ̀ mẹ́ran yẹn létí báyìí ni. Ó jẹ́ owó ẹyọ tí ò lújú. Bọ̀ ẹ̀rù bà mí náà o kí n tó gé orí rẹ̀ pé irú ẹran wo leléyìí, wọn bá mi ò pé léyìí rí. Àmì tí mo rí létí ẹ̀ nù. Bọ̀ àlá tí mo lá pé ẹran tó pa o, ó fi kan báyìí kún, ó fi kan báyìí kún ni o. Ó ṣe báyìí, ó ṣe báyìí. Àmì yẹn lọ gbọ́dọ̀ yọ
tó fi kún àwọn èròjà yòókù. Mo wá sọ fún bàbá mi gbalẹ̀ mọ́ pé bàbá mi àlá tí mo lá leléyìí o. Mo dẹ̀ sọrú nǹkan tí wọ́n ní kí n fi kún àmì yẹn. Bàbá mi sì mú owó ẹyọ yẹn, wọ́n mú jáde inú kòkò tí wọ́n fi sí, àti àwọn nǹkan yẹn kún. Àṣìṣe gbogbo ṣe ni kò sẹ́ni tó lù tí ò ní rọ́nà àbáyọ. Etí bá ń sẹ́ni náà ti túká, ó ti kúrò nínú ohun. Ọ̀dà ìgbà tẹ́ ẹ wá bẹ̀rẹ̀ ọdẹ ní sànsàn, kí làwọn ìrírí yín látijọ́ náà di òní? Àwọn ìrírí yẹn lágbára bíi kí n tẹ̀gbẹ́ lọ. Àwọn ọ̀rọ̀ wọn tanná kalẹ̀ báyìí. Àwọn ọ̀rọ̀ nígbò olómi funfun. Àwọn ọ̀rọ̀ tanná kalẹ̀ báyìí. Lójú ọ̀nà tẹ́ fẹ́ gbà. Lójú ọ̀nà nínú igbó, àwọn ọ̀rọ̀ tanná kalẹ̀ báyìí. Ẹ bá gbéná lálẹ́. Bẹ́ẹ̀ ni ọ̀rọ̀ tanná kalẹ̀ báyìí. Iná ní iná kan bá dé lórí mi. Ọ̀rọ̀ tanná tiwọn lálẹ́. Kí lẹ wá ṣe? Ìbọn ni màá sálù wọn. Ọ̀rọ̀ lọ́kàn náà yìí. Ẹ ní padà lọ́nà abẹ. Ẹ ní padà. Gbólò tá a fi paná yẹn ń bẹ táwọn ọ̀rọ̀ bá tanná. Gbólò ẹnu ń bẹ tá a fi paná yẹn tí náà yóò sì kú ká tó débi tí wọ́n tanná yẹn sí. Èyí tó bá ságídí inú àwọn ọ̀rọ̀ yẹn tó lágbára la máa sábọn lu àárín méjì rẹ̀. Tá a bá ti sábọn lu àárín méjì ibi tí wọ́n tanná sí, iná yẹn ó kù. Ọ̀rọ̀ mi á máa di tata. Yóò di tata. Bẹ́ẹ̀ ni tata. Mo ti mú rí bẹ́ẹ̀ ni. Mo sábọn lu ibi tọ́rọ̀ yẹn tanná sí. Mo sábọn lu báyìí lásán. Iná yẹn kú sin. Mo wá súnmọ́. Ojú bí mo sábọn lu yẹn níbi tí wọ́n tanná sí yẹn ọ wá lù ú. Ògbó lù ú. Mo yọ idà ní àkọ̀ lóru ọjọ́ yẹn. Bàbá mi lè ti máa ń sọ fún mi pé àwọn nǹkan yìí o tó bá rí báyìí o báyìí láà ṣe o. Mo wá rí mẹ́bà nǹkan tí bàbá mi sọ fún mi. Ihò tó lù yẹn mo wá mú àdá mo wá kìbọnú rẹ̀. Ìgbà tí mo máa wá jáde báyìí tata ni mo bá. Tata. Bẹ́ẹ̀ ni mo wá sọ sínú òkè. Mélòó? Ẹyọkan. Tata ẹyọkan ni mo bá. Mo wá sọ sínú òkè. Gbalẹ̀ mọ́. Ni mo fi hàn bàbá mi pé ọ̀rọ̀ tó tanná tí mo sábọn lù ní tí mo bá ní ojú nílẹ̀ ẹlẹ́ǹbẹ̀ lélẹ̀. Tata ń bẹ́ẹ̀ ni. Kí lẹ wá fi ṣe? Bàbá mi ni ó lu tata yẹn. Ní tá a dẹ̀ fi tata yẹn ṣe ni pé torí àwọn àlùjànnú. Afẹ́fẹ́ àwọn àlùjànnú. Bàbá mi ló ṣe iṣẹ́ yẹn wá ṣiṣẹ́ yẹn wọ́n gbèlú mi lára. Pé n bá ti ń dẹ̀gbẹ́ lọ kí n ráwọn àlùjànnú mo kún wọ́n mọ̀ lọ lọ́tọ̀ tiwọn ni. Wọn ò ní yàdọ̀ yín mọ́. Wọn ò ní yàdọ̀ mi mọ̀ mọ̀ lọ́tọ̀ tèmi náà. Bọ̀ lẹ́yìn wá àgbà yẹn mo tún ti dẹ̀gbẹ́ tó yẹ pé ọ̀rọ̀ tanná kalẹ̀ iná yẹn méje ni. Méje. Bẹ́ẹ̀ ni. Bí kinní ìṣeré ráńdì báyìí ló ti tanná yẹn kalẹ̀ lẹ́yọ kọ̀ọ̀kan méje. Àárín méjì wá dá wà báyìí. Mo pe gbólóhùn ọ̀pá náà yẹn. Ọ̀pá iná yẹn. Ọ̀pá iná yẹn. Bí mo ṣe mú ohun tí bàbá mi fún mi ní máa fi ṣèṣúra. Bí mo ṣe kó bolẹ̀ lẹ́ẹ̀mẹ́ta báyìí. Kó bolẹ̀ lẹ́ẹ̀mẹ́ta. Mo wá nà sí iná yẹn lọ́ọ̀kan. Mo wá pe gbólóhùn. Ìgbà mo pe gbólóhùn báyìí. Ẹran tó wá sí ojú iná yẹn òkété ni. Níbi tí wọ́n tanná yẹn sí òkété ló dúró láàrin méjì rẹ̀. Ó dúró láàrin méjì iná yẹn. Òkété yẹn wá ṣe fún kì í ṣe dúdú. Funfun ni. Funfun ni òkété yẹn. Kì í ṣe dúdú. Kí lẹ wá dá lára? Mo ti wá rí òkété leléyìí. Tí n wá sígbẹ́ wá báyìí léde báyìí. Ẹ̀yìn sígbẹ́ wá mo ṣe pe gbólóhùn. Ìgbà wọn máa pe gbólóhùn. Òkété yìí ò kúrò láyé ojú rẹ̀. Ojú kan. Bá náà rí ìbọn sí lẹ́ẹ̀mẹ́ta. Mo kọjú ìbọn dání. Gbàá. Òkété yẹn sì sùn. Ó kú sójú náà. Ó kú sí ojú náà yẹn. Àwọn náà méjèèjì yẹn ò kú bàbá o. Òkété yẹn sì wá kú. Ọ̀gá ní tí mo yìnbọn mọ́ kú. Bọ̀ iná méjèèjì yìí ò kú. Àyà mi ti là gàrà. Mo wá fara ti igi ìrókò. Ibẹ̀ lórun gbé mi lọ mọ́ láàrin 10 minutes orun sáré gbé mi lọ. Ìgbà wọn máa yájú báyìí lásán mo ti rí àwọn náà méjèèjì wọ́n ti kú. Àwọn náà yẹn kú. Bẹ́ẹ̀ ni
iná méjèèjì yẹn kú mo wá rìn mo rìn lọ bẹ̀ mo bókété yẹn funfun ni ojú iná méjèèjì yẹn tó ti tò ráǹdì yẹn ihò ní méjèèjì yẹn jẹ́ ihò ní méjèèjì yẹn jẹ́ ìsà ní méjèèjì yẹn jẹ́ òkété sì wà láàrin mi ìsà ni n lè sọ pé òkété ló wà nù rẹ̀ òkè ìsà ni méjèèjì yẹn n lè sọ pé nǹkan báyìí ní gbé bẹ nínú ìsà yìí mo tètè po pa bọwọ́ nù wọ́n bá náà gbé òkété yẹn mo sọ sínú àpò bàbá mi ìgbà tí n fi dé ilé òkété tí mo sọ sínú àpò ìgbà tí màá fi dé ilé òkété tí mo sọ sínú àpò yẹn ààyè ló tó wà. ààyè bẹ́ẹ̀ ni. ṣebí ìbọn lẹ fi pa. ìbọn mo fi pa ààyè ló tún jí nínú àpò tí mo gbé sí. ojú ìbọn ńkọ́. ojú ìbọn lára rẹ̀. rojú ìbọn mọ́ lára rẹ̀ ààyè ni òkété tún dì nínú àpò. ló bá sá lọ. kò sá lọ ó délé kedere. kò sá lọ àwọn nǹkan tí bàbá yẹn fún wa ní ìṣúra sẹ́nìtì kò jẹ́ kó lè paradà ní kò jẹ́ kó lè kúrò nínú àpò. bọ̀ èmi kàn mọ̀ pé nǹkan kan rú lápò mi. àbẹ́jọ́ ọ̀ka tí mo wá pa àbó ni torí mo páyé ju ọpá mo dẹ̀ ti gé orí rẹ̀ mo ti dásẹ̀ ẹrú rẹ̀ àbó wa tún ni ìgbà délé tí mo délé mo tó mọ̀ pé òkété yìí tó ní ó jí o mo máa sọ kalẹ̀ bàbá mi kọ́kọ́ tàdí mọ́ pé irú kí lélẹ̀. tọwọ́ àkọ́ mi náà o ntẹ́mi kò họ òye mi náà o bàbá mi wá dáfá. gbé sí báàgì kò tọwọ́ náà. kò họ bàbá mi wá dáfá ìgbà wọn wá dáfá wọn wá mú òkété yẹn ìgbà tí wọn máa ya ẹnu rẹ̀ èkùrọ́ méje ní bíbà ẹ̀ ni. èkùrọ́. bẹ́ẹ̀ ni méje ní bíbà ẹ̀ ni. bàbá mi sá lo iṣẹ́ kan ní wọ́n fi dú òkété yẹn. èkùrọ́ méje tí wọ́n ń bẹ lẹ́nu rẹ̀ lọ́nà méjèèjì yẹn bàbá mi fi kún odù Ifá ni wọ́n fi ń da Ifá ní sì ń bẹ lọ́wọ́ mi dì sí lékùrọ́ méjèèjì bàbá mi dà sínú odù Ifá wọ́n fi ń da Ifá ni. wọ́n dà mọ́ ọmọ tọ́. bẹ́ẹ̀ ni wọ́n ń dà papọ̀ mọ́ bọ̀ òkété yẹn gangan bàbá àjò bẹ́ẹ̀ là jẹ́ àbòmọ́lẹ̀ ni. ẹ̀bùn òkété yẹn mọ́lẹ̀ ni. àbòmọ́lẹ̀ ni lẹ́yìn ìwà àgbà yẹn ń bá wa sùn ń wà mọ́ lálára àwọn òkété ó sá pé bò mí bọ̀ funfun ẹyọ kan ló máa wà ń bẹ dúdú náà yòókù. dúdú làwọn yòókù. bẹ́ẹ̀ ni funfun ẹyọ kan ló máa wà ń bẹ wá sílẹ̀ bá ti mọ́ ìwà pé bàbá alábàá ìmọ̀ mọ́ là bàbá mi kọ́ sọ pé àwọn àgbàlagbà ni. àwọn àgbàlagbà ṣé ẹ rántí pé mo pa òkété kan funfun ní inú igbó olómi funfun lólórí wọn náà rántí kọ́mọ̀jẹ̀ pé òkété yẹn ni wọ́n ń dà mí ní àmú wọn sá ṣiṣẹ́ sí mi ì lálàá kan mọ́ mi ì lálàá kan òkété yẹn mọ́ bẹ́ẹ̀ ni dùn ní àárọ̀ ẹ̀ àwọn ní ọmọọṣẹ́ tí wọ́n ṣe tí wọ́n gbélù mí là tí ì fi rí òkété mọ́. ìrírí yín kanu. ìrírí mi kanu. ẹlẹ́ẹ̀kẹta ńkọ́. ẹlẹ́ẹ̀kẹta ikún àtòkété ni. ikún àtòkété báwo. bẹ́ẹ̀ ni. ikún àtòkété ìpàdé. ọ̀sán ni kún fi jẹ́ kó òru lòkété fi rìn ọ̀nà kan náà ni wọ́n tọ̀ wọ́n gbọ́ ìrìnà pàdé ara wọn ilẹ̀ kí súnkì mọ̀nàmọ́ná ọmọ sùn. wọn gbọ́dọ̀ pàdé. ilẹ̀ kí súnkì mọ̀nàmọ́ná ọmọ sùn. bẹ́ẹ̀ ni. ọ̀sán ni kún fi jẹ́ kó òru lòkété fi rìn ọ̀nà kan náà ni wọ́n tọ̀ wọn gbọ́dọ̀ pàdé ara wọn ilẹ̀ kí súnkì mọ̀nàmọ́ná ọmọ sùn. bẹ́ẹ̀ni. ní tí mo sọ yìí tó bá di lóru gànjọ́ tí yẹn bá ń lọ ibì kan tí yẹn bá pè bí mo ṣe pè yẹn ẹ ní pàdé aburú kankan lágbára Elédùmarè. ṣùgbọ́n ó ní ẹ̀bù àbò ní ìkóbẹ́rẹ́. kò ní ẹ̀bù bẹ́ẹ̀ ni ò ní kóbẹ́rẹ́ ọmọ àtàrí là á fi pè. méje. tá a bá ti pè báwọn. a bá jẹ lẹ́nu. bẹ́ẹ̀ ni a bá ti pè báwọn ọ̀nà tá à ń lọ lélẹ̀ a bá ti pè báwọn a bá ti pè gbólóhùn rẹ̀ a ní pàdé aburú kan. ẹ tún pè. ọ̀sán ni kún fi jẹ́ kó òru lòkété fi rìn ọ̀nà kan náà ni wọ́n tọ̀ wọn gbọ́dọ̀ rìnà pàdé ara wọn ilẹ̀ kí sún kí bẹnabẹna ọmọ sùn. ìmọ̀nàmọ́ná ọmọ sùn. bẹnabẹna igi bẹnabẹna àyùn rẹ bẹnabẹna ilẹ̀ kí sún kọ́ mọ́ sùn ló sùn ni. kí má pàdé aburú lónìí o. bẹ́ẹ̀ ni ẹ ní pàdé rẹ̀ láéláé. máa ń gbọ́ yẹn lọ.
òkété yẹn ikún àtòkété. ikún àtòkété ni mo bá pàdé papọ̀. Òkété wà lélẹ̀ kò kó nǹkan kan dání ọwọ́ anáró ọfọ méjèèjì báyìí ọ̀nàró ọkọ méjèèjì sí òkè báyìí ń wò mí náà ń wù àti gbọ́dọ̀ sábà lù. gbàtẹ́ ni mo rí òkété yẹn tó nàró tó kọ́ méjèèjì ikún ní lẹ́gbẹ̀ẹ́ kan yìí. ikún ṣé lọ́sàn-án gẹlẹ́ rí òkété àti ikún. ní òru ni sẹ́ òru bẹ́ẹ̀ ni ikún ìjẹ lóru. ikún èsì ìjẹ lóru. wọ́n á ń gbọ́. kí ló wá lè fà á ikún leléyìí. ọmọ mi sì kọ́ mi kíní kan tí wọ́n sọ pé ikún ìjẹ lóru. bọ̀ nínú gbólóhùn náà tí wọ́n tún kọ́ mi náà àìjọ mo ti ń lò òun ọ̀bá ikún pàdé lóru rí. kí ni nǹkan tó lè mú orí mi bà lóru ọjọ́ yẹn ni o. bẹ́ẹ̀ni. ó sá jẹ́ káyééfì fún mi. òkété yẹn yìn pa o. ikún ni mo sábà lù. mo pa. ọ̀rọ̀ àmọ́ tó wá sí lóru. ẹ̀yìn mọ nǹkan tó wá sí lóru. ìkan lẹ́sìn pa ń bẹ̀. ọ̀kan láti gbọ́dọ̀ pa nínú rẹ̀. ikún ni mo pa. ìgbà mo máa pa kún yẹn ìgbà tí n fi dé ilé òtútù ti mú mi. kí n là dé. ara ò jára mọ́. bá bẹ́gi òru pa mò ń rùn lóru ọjọ́ yẹn. mo gégi òru pa mò ń rùn bọ́ àlè. torí tó bá ti rí báwọn. bẹ́ẹ̀ni. mò ń rùn igi òru pa kún mọ́ òkú pàǹtí ẹ̀ mò ń rùn bọ́ àlè. mo sáfi ọlọ́ba sá fún mi ní yọ̀ǹda àti wọnú ilé ìgbà mo wọnú ilé ilẹ̀ mọ́ òrùjọ́ yẹn gangan mo ṣe tẹ́tẹ́ lọ jí bàbá ikún ni mo pa ikún ni o bọ̀ òun àtòkété mo jọ rí o bọ̀ òkété káwọ́ sókè ó fọwọ́ méjèèjì lórí ara wọn báyìí ọ̀nà rò. ń bẹ̀ mí. bọ̀ ikún òun ò ṣe bẹ́ẹ̀ bọ̀ ikún ni mo pa bọ̀ ikún yẹn jẹ lóru. kí ló fà. kí ló fà. òru yẹn náà bàbá mi wá sọ fún mi pé ikún bá Elédùmarè sọ̀rọ̀ pé ikú tí ó bá pa òun níwájú ikún ni kó dá dóhùn kó lọ́wọ́ bọ́ dá dóhùn. bọ̀ ikú tí ó bá pa òun lẹ́yìn ó ní kó lọ́wọ́ bọ́ bóun mú dúró kí ikú wọn kan wà lè pa òun lẹ́yìn bọ̀ ikú tó bá fẹ́ pa òun níwájú kó lọ́wọ́ bọ́ dá dóhùn tí ajá bá lékún lẹ́yìn kò lè pakún yóò mọ̀ kọ́ ni. kó jẹ́ ọmọ ènìyàn mo pé tẹ bá lọ rẹ́ bùrù rẹ̀ níwájú lọ́pàá yín pakún lẹ́ẹ̀pakún. bọ̀ pé à ń lékún látẹ̀yìn ó ti bẹ́lẹ̀ Èdùmàrè sọ̀rọ̀ lórí ọ̀rọ̀ yẹn. rírí pa ẹjọ́ yàmọ́ kọ́ yàmọ́ tàkìtì lẹ́yìn rẹ̀ ni. tọ́bí ìnàrú yẹn sókè ikún ti lọ. bọ̀ tájà bá lọ rẹ́ bùrù rẹ̀ tẹ́ bá pọ́n bá lọ rẹ́ bùrù rẹ̀ wọ́n pa níwájú. wọ́n pa ọ̀rọ̀ tó bẹ́lẹ̀ Èdùmàrè sọ ni. mo wá ní ìgbà tí wọ́n á sọ báyẹn fún mi tán mo wá ní kí ni nǹkan tó fà á tí wọ́n fi jẹ ní òru tó yẹ pé wọn ò jìnnà síra wọn tí mo fi rí wọn bàbá mi wá ní ọ̀rọ̀ ńlá ló béèrè yìí torí nǹkan tó béèrè yìí àwọn wà kékeré àwọn ti jù mí lọ lọ́jọ́ orí torí káwọn gbà kékeré àwọn èyí tẹ níyàwó kán fa ìyàwó fáwọn ni wọn náà ti parú nǹkan báyìí rí bọ̀ kìí sàwọn làwọn pa bàbá wọn lọ pa bàbá yẹn wọn wá explain fáwọn tírú nǹkan báyìí bá ṣẹlẹ̀ o àwọn àgbàlagbà ni o ní nǹkan yẹn àwọn àgbàlagbà arú èwo wọn láwọn àgbàlagbà pé wọn ní ẹran kún ọdà fóògùn owó tí ẹ bá fẹ́ ẹran kún sí oògùn owó tí ò ní ìkẹyìn nú wọn lẹ́ran owó mo tún lè sọ tó tún dá tó kú àfi gbin tá bá tún fẹ́ wo ẹran tó tó dùn jù nínú ọbẹ̀ wọn lẹ́ran owó tán ni wọn ní kún náà ni bí ò ṣe tóbi jù yẹn wọn ní kún dùn nínú ẹran wọn láwọn àgbàlagbà ni bọ̀ bó ṣe wá rí iṣẹ́ tí mo fọwọ́ rẹ léyìí tó bá tó stéèjì kan yóò lọ tínrín. ọ gbọ́dọ̀ sá náà ni o sì máa ṣe lọ èso tó àwọn àgbàlagbà ni kó jó kọ́ pọ̀ jù. ẹ̀bẹ̀ àwọn àgbà ni o kó jó kọ́ pọ̀ jù bọ ọlà nídìí iṣẹ́. bí mo rí ìyẹn mánu. ní ọjọ́ wo lẹ lè gbàgbé láéláé nídìí iṣẹ́ ọdẹ tẹ́ ń ṣe tí ẹ lè gbàgbé pé ẹ lè gbàgbé ọjọ́ yìí tẹ́ ẹ máa rántí gbogbo ìgbà.
ọjọ́ tí ń lè gbàgbé Hmm. ọjọ́ yẹn ọjọ́ ńlá ni. Allah akbar Allahu Akbar. Allah akbar. àwọn igi arèrè tàkúté ìgalà tá a máa fi igi dẹ nídìí igi náà láti fi ta Mo gbọ́. láti dẹ èèyàn méjì ni máa ń dẹ èèyàn mẹ́ta gan gbà mí Bẹ́ẹ̀ni. torí igi láfi dẹ Bẹ́ẹ̀ni. á wàá kọ ibè gálúgbé yóò gánlẹ̀ dáadáa Hmm. ibẹ̀ láàbò tàkúté yẹn mọ́ àwọn àyà àwọn àjímèrè àwọn ànàkí la máa ń fi tàkúté yẹn pa àtàwọn ìgalà. Hmm. ìnàkí ni tàkúté yìí mú bàbá o Hmm. abo ló wá mú Abo. abo ìnàkí ògbólógbòó ìnàkí ni. Hmm. Sọdẹ lọ́jọ́ yẹn o bọ̀ ìbọn mi ń bẹ ní Ẹgbẹ́ yín. ara mi à ń pè bẹ̀yẹn ní jálẹ̀ lórí ọ̀dàn ní táwọn ẹran yẹn pọ̀ sí jù tòsí ibi tí wọ́n wà náà ni túkù náà wà Hmm. ibẹ̀ náà ni ẹkùn náà wà Hmm. bẹ́ẹ̀ ni dìsìn ẹkùn mẹ́mẹ́. so abo ni tàkúté yìí mú ìwà wa lélẹ̀ tí sì ń sunkún ní tomi lójú ìgbà wọn máa kan ó dìnà kí lọ́ọ̀kan àyà mi lágàrà ìbọn sì ní lọ́wọ́ mi. mo wá padà ọ̀dàbà mo lọ ké sí bàbá ìgbà tí ń fi dé akọ ti fẹ́ tú abo ẹpọn rẹ̀ ti wọnú tàkúté. Tàkúté ti mú náà. bẹ́ẹ̀ ni ẹpọn akọ wọn wá jẹ́ méjì. bàbá mi ní wọn gbọ́dọ̀dọ̀ wọn o sáfi wọn lẹ̀ wọ́n bùra wọn jẹ pa síbẹ̀ yẹn ni. ẹ lè yìnbọn sí wọn ni. yìnbọn sí wọn bàbá wọ́n bùra wọn jẹ pa síbẹ̀ ni. mọ̀ bóyá bàbá mi lo sẹ́kàn ni o I don't know bọ̀ bí wọ́n ṣe sọ yẹn bẹ́ẹ̀ náà ló ṣe rí wọ́n jọ para wọn síbẹ̀ náà ni àti sábà lù wọn. ọjọ́ yẹn lọ́jọ́ tó tún jẹ́ káyéfì fún mi. abo lèmi rí lójú tàkúté. akọ sì fẹ́ tú. bẹ́ẹ̀ méjì lẹ bá padà. méjì ni mo bá padà ẹpọn akọ ti wà ní lórí gbígbà tí wọ́n búra wọn jẹ tí wọ́n kú tán tí wọ́n kú tí bàbá mi ní ọyá ọ̀ká tó súnmọ́ aṣági tó gùn dáadáa. ẹ fi ń tì wọ́n tàbí tì wọ́n bóyá wọ́n dọ́gbọ́n wọn kú. ẹpọn akọ la bá ní eyín tàkúté. abo sì lélẹ́yìí ibi tàkúté ti gbé mú ọwọ́ kan ẹsẹ̀ kan ni ó kó báyìí ni. ìyẹn tún jẹ́ káyéfì fún mi bọ́ àyìnbọn mọ́ wọn. fúnra wọn búra wọn jẹ síbẹ̀ bóyá bá wà lọ sẹ́ni o bọ̀bí ẹ̀yẹ sọ lọ́jọ́ yẹn wọ́n sùn mọ́ wọn fúnra wọn náà wọ́n búra wọn jẹ síbẹ̀ wọ́n para wọn síbẹ̀ bẹ́ẹ̀ ló sì ṣe rí. ọ̀dà bẹ́ẹ̀ ló rí. ọjọ́ kan wá tó ń bẹ tó jẹ́ pé mò ń lọ mo rókùtà Ọ̀ṣun lẹ́ẹ̀lẹ́. ẹ rí òkúta Ọ̀ṣun. òkúta Ọ̀ṣun. bẹ́ẹ̀ ni bí mo ti gbé kàn ń dán bókíbókí báyìí ni ní èèpẹ̀ yẹn nígbà tí kùtì bá gbálẹ̀ jọ. èwo lòkúta Ọ̀ṣun. nígbà tí ìyẹn bá gbá ilẹ̀. òkúta náà ni. òkúta ni. Ọ̀ṣun ló wà ní. à ń gbọ́ yín. lè sọ pé Ọ̀ṣun ló ní ẹ sáà máa ń gbọ́ wọ́n gbá ilẹ̀ ní dán bókíbókí mọ̀kàn òkúta yẹn bẹ́ẹ̀ òkúta yẹn pupa báyìí òun náà ń dán irú òkúta wo lélẹ̀. mo ṣáàdùn ti òkúta yẹn ìgbà máa ná òkúta yẹn lé ìgalà ní mọ̀kàn. ìgalà báwo. bẹ́ẹ̀ ni ìgalà ẹran ìgalà mọ̀kàn lápò ọ̀tún mi mo mú òkúta yẹn lẹ̀. ìgalà ní mọ̀kàn lápò ọ̀tún mi. kí ni ìgalà wá sí mbẹ. òun sùn ni ọkà ìjọba yóò sùn. ṣé ìgalà ló di sókúta Ọ̀ṣun ló di ìgalà ni. kò yé mi o bọ àpẹẹrẹ tí mo kọ́kọ́ rí inú kí n tó kan ìgalà yẹn. òkúta yẹn mo kọ́ rí irú òkúta wa wà lélẹ̀ nílẹ̀ tí ń dán báyìí mo sì náà mú ńlẹ̀ wà lẹ́tàlẹ́ súnmọ́ bíi láìláì sílámà bọ̀ mo mọ òkúta yẹn tán tí mo máa síjú bá ẹran ìgalà mo bá tó sùn lẹ́gbẹ̀ẹ́. bó lẹ wá sí ìgalà sí. bàbá mi à gbọ́dọ̀ pa. ẹ gbọ́dọ̀ pa. bẹ́ẹ̀ ni gbogbo ẹ̀ bá mi fi yé mi. ẹ wá fi ìgalà lẹ̀. mo fi ìgalà yẹn lẹ̀ òkúta yẹn ni mo mú sọ àpò lágbára Ọlọ́run ọba ìgbàlẹ̀ fi mọ́ ẹran tí mo pa kọjá wàsá. pa ìgalà yẹn òkúta yẹn mo mójú sàpò ẹran tí mo pa káago 5 jọyìn tó lu ọkọjá abẹ. kí lẹ fẹ́ fòkúta sí. òkúta yẹn ó wúlò fún yẹn. òkúta yẹn mo wá mú délé tó gbà bá ti sọ bẹ́ẹ̀ fún mi rí pé ta bá rí nǹkan báyìí
báyìí láàṣẹ rìn àgbọ̀dọ̀ ní báyìí. òkúta àwọn àdá òkúta yẹn mo wá mú délé. kẹlẹ fi ń ṣe. ṣé òkúta yẹn lílò náà ni. lílò lòkúta. bẹ́ẹ̀ ni mo wá mú òkúta yẹn délé bàbá mi wá sọ sínú ìkòkò wọ́n bomi sí bàbá òkúta yẹn bẹ́ẹ̀ sí pamọ́ ni. ó bẹ̀rẹ̀ sí ní pọ̀ sí. bẹ́ẹ̀ ni kì í ṣe ẹyọ kan mọ́. omi yẹn tí bàbá bá bù fún yàn pé orí ń fọ́ ẹ lágbára Ọlọ́run ọba mú kó fi bọ́jú báyìí kó fi bọ́jú báyìí lásán orí ò tún fẹ́ ni náà mọ́. orí ò tún fẹ́ ni náà. bẹ́ẹ̀ ni tóbìnrin bá lóyún nú tí bàbá bá lọ bu omi yẹn bàbá mi ọ̀gbẹ́ bí o bọ̀ ẹ mọ̀ bí lè ṣe wà yí hàn pé lágbára ẹ mọ̀ ọ̀rọ̀ gbígbà kan ó ti yẹn báyìí bàbá ti bomi ẹ lọ fún lómi yìí mu ẹ fi wọnú wálẹ̀. òkúta ń wá ti bímọ. ó ń pamọ́ sínú ìkòkò ni. òkúta ń wá ń pọ̀ sí. ń pọ̀ sí ni bẹ́ẹ̀ ni. ìgbà tẹ́ ń bọ̀ kí ló tẹ́ ẹ bá mi mú kan bọ̀ nù tètè yẹn bá fún yàn téèyàn náà bá fi inú kòkò yọ ọmọ pamọ́ bẹ́ẹ̀ náà. kò wúlò kò wúlò kò tí ì yé mi. kò wúlò àìmú fún yàn inú ìsasùn yẹn náà lọ wà inú kòkò yẹn náà lọ wà. àwọn èèyàn máa pè yín ní ahun. kò sáhùn bẹ́ẹ̀ wọ́n ní oògùn tó pàgàlà kò pa á yá. kò mú àyà. oògùn tó pàgàlà ọ̀pá á yá bàbá. kẹ́lá adé ti bẹ́ẹ̀ ẹranko jọ ni wọ́n. ẹranko jọ ni wọ́n oògùn tó pàgàlà ọ̀pá á yá. ọ̀dà ẹ gbé ìkòkò yẹn fún mi. ká gbé ìkòkò kò ṣeé gbé bàbá ti kú. kò ṣeé gbé èyí bàbá ti kú. ẹnìkan egbé ń bi ọ wà. èmi wò pé kọ́ wà nílùú ńlá ni. ẹnìkan egbé ń bi ọ wà. kò sí ń tọ́jọ́ ara nǹkan tẹ́nu oúnjẹ àfisàdúrà ní ikú funfun àfisàdúrà ń di rẹ̀. ọ̀dà kò sí nǹkan kan níjọ́ wo nínú yẹn dùn ju ní iṣẹ́ ọdẹ yìí. níjọ́ tí inú mi dùn jù ọjọ́ tí inú mi dùn jù kò ló ń kà. ẹ̀sọ̀ kan. lọ́jọ́ tí inú mi dùn jù ni ọjọ́ tí mo pa gàlà méjì torí wọn parú ẹ̀rí èmi nìkan. inú mi dùn lọ́jọ́ yẹn ayọ̀ mi kún wọnú ìlú ni. bẹ́ẹ̀ ni ẹyọ kan náà mo lágbára ti rù. pé owó dé. mo wá ẹsẹ̀ àmú ẹja. láwọn ọjọ́ tó inú yẹn dùn pọ̀ ìwọ ní kejì. ní kejì àbí. yóò dáa fún yín. èkejì lọ́jọ́ ìyàwó bọ̀dá mi bímọ. ẹranko kan mo bá pàdé ní sì pa. pa kí ló dé. Ọlọ́run tóbi lọ́ba mo dànbọ́n sí ìbọn ọ̀dún. ẹran wo. àfibùdò. àfibùdò. bẹ́ẹ̀ ni. tí máa ń gbẹ́ ilẹ̀. lóòrù lẹ pàdé. bẹ́ẹ̀ ni tí máa ń gbẹ́ ilẹ̀. kí ló wá ṣe báyìí. ìbọn ọ̀dún àfibùdò gangan lágbára. àfibùdò gangan alágbára gangan. sọ lágbára jù yẹn lọ ni. ẹran alágbára ni bọ́lọ́run bá ṣe dáa. bọ́ọ̀lù ẹ wá ṣe é sí. mi ì pa bọ̀ ń gbọ́ di mọ́júmọ́ ọjọ́ yẹn ìyàwó bọ̀dá mi bímọ láyọ̀ àtàlàáfíà láìsí pé wọ́n gbé lọ sípítù inú ilé náà láì fún lẹ́nìtì èlò. kí ni àfẹrẹbòjò yẹn ní í ṣe pẹ̀lú ìyàwó bọ̀dá ayé bímọ. tó bá yẹ kó bá pa ni ó lè já sí nǹkan mi. ó lè já sí nǹkan mi bẹ́ẹ̀ ni. èmi ò ró lọ bẹ̀ wọn o. ń bá pa ó lè já sí nǹkan mi. ọ̀dà àfìrìbòjò yẹn sẹ́ràn kan téèyàn kan lè tọ́jú ọba tó ọdẹ. bẹ́ẹ̀ni. àfìrìbòjò ẹran ńlá ni o ẹran tẹ́ pẹ́ mọ sábà lù gan-an ìbọn mọ ọta àbọ̀ mọ gbàbọ̀ mẹ́rin. bẹ́ẹ̀ni. ní àfìrìbòjò. ọ̀dà. wọ́n máa ń da àwọn àgbà bí bàbá mi ṣe sọ wọ́n á tẹ odùfá nírú ẹkùn sí ẹnu ọ̀nà àbáwọlé torí máa ń gbẹ́ ilẹ̀. wọ́n á tẹ odùfá nírú ẹkùn wọ́n á pe gbólóhùn rẹ̀ yọ jáde wá ni. torí irú ẹran àfìrìbòjò náà kábíyèsí fi ṣagbára lẹni bá jí ọba àlú ọwọ́ àlọ́wọ́ aláàfin Ọ̀yọ́ wà yìí. irú ẹran àfìrìbòjò agbára ni wọ́n lò fún ọba ni ní fi ṣèrù kẹrẹ. bẹ́ẹ̀ ni èyí ṣe ẹran àkọ́tọ́dé ọba tọ́dẹ̀ wọn ò lè pa àfìrìbòjò. ọ̀dà. àwọn alágbára ni wọ́n pa á. nídìí iṣẹ́ ọdẹ yìí ìjọ wo nínú yẹn bàjẹ́ jù. níbi iṣẹ́ ọdẹ yìí. inú mi ò bàjẹ́ rí. ṣe é sọnù ló kó rí. mo sọnù mo kọlu inú yẹn dùn jọ náà. mo kọlu ewé ìdàkọ
ọ̀wárà wárì. inú yẹn wá dùn jọ náà. Inú mi ò dùn ó. ẹ̀dẹ̀ ní kò sí jọ tí Mo kọlu ewé ìdàkọ. Ìjà yín lẹ gbé mi débẹ̀. Mo kọlu ewé ìdàkọ. Ní tí mo fi rìn inú pápá. Ọjọ́ mélòó wà lẹ fi sọnù? Ọjọ́ kan náà ni gbalẹ̀ ó fi mọ́. Ní ti aago bíi 8. Ó fi yín mọ̀nà. Mo fi mí mọ̀nà. Ọ̀dà. Mo kọlu ewé ìdàkọ yìí lè gbàgbé. Mo fẹ́ kẹ́ kọ́ wa ní àjò bíi méjì tí ó dá yín lójú tí àwọn tó ń wò yín yìí tí wọ́n fi mọ̀ pé ọdẹ wọn gbé wá lóòótọ́. Ọkọ wa ní àjò báyìí. Irú àjò wo ni? Gbogbo èyí tẹ́ bá ti mọ̀ tó dẹ̀ wà lórí iṣẹ́ tó dáa, kò bá jẹ́ oògùn àrùn, kò bá jẹ́ ìtọ́jú ara. Ọ̀dà. Ẹ̀yin tí ẹ̀ ń gbọ́rọ̀ ẹnu wa kọ́ lẹ̀ báyìí. Náà. Àjò Ògúnṣòro sọ. Ògúnṣòro sọ. Tòótọ́ wọn ní wọ́n pé wọn kì í jú bá àfògúnú kú. Bẹ́ẹ̀ni. A sì ní mú lọ ọ̀run bọ̀ Ògún tó ṣòro sọ. Kò sí ní tó ṣòro ń bẹ. Torí tí bá ń jẹ́ tí ó bá sí pa bá ṣe fún èèyàn àbí èèyàn tó bá wà important tá a ti mọ inú rẹ̀ tá a mọ ẹ̀dọ̀fín inú rẹ̀ láti sọ pé ọ̀rẹ́ mi lọ mú báyìí torí a lè sọ mo lè má dilẹ̀ sú yóò sì máa wúlò fún ọ. Ògúnṣòro sọ. Èwo lẹ fẹ́ kọ́ à ń bẹ̀ báyìí? Ní nǹkan àtọ́jú àrùn tàǹgìrì kò bá jẹ́ 4 kò bá jẹ́ 6 ẹ fọ̀bẹ gé sí wẹ́wẹ́wẹ́ ẹ kú dà sínú ìsasùn agbada. Bàrà kò bá jẹ́ 4 kò bá jẹ́ 6 ẹ fọ̀bẹ gé sí wẹ́wẹ́wẹ́ ẹ kú dà lé lórí. Egbò nábìrì. Nábìrì. Ẹnu òpìyè. Ẹnu òpìyè. Tí ó pọ̀ dáadáa kànbílálà. Kànbílálà. Ọṣẹ àbùwẹ̀. Ọṣẹ àbùwẹ̀. Ọṣẹ àwẹ̀dá ọṣẹ àwẹ̀mọ́. Ẹ kó lé lórí. Ẹ jó tó bá jó tán ẹ lọ. Wọ́n ń gbọ́ yín. Sóògùn náà sọ bàbá ń kọ́ lẹ̀ ni. Kẹ́ ẹ kó ya bá mi o. Tẹ́ bá ti lọ tán ó mú lẹ́nu o. Tẹ́ jíjó ni. Jíjó ni o bọ̀ ó mú lẹ́nu ẹnìyẹn máa fi mọ̀ kọ́. Tí ìpá bá mu tó tóbi tó ẹ̀pọ̀n tó bá ti fi mú kọ ìpá náà mọ̀ fà lágbára Ọlọ́run ọba òbídà. Kí làwọn tó ṣiṣẹ́ fún? Àrùn gbogbo àrùn ni. Irú àwọn àrùn wo? Àrùn awogba àrùn nu. Tó ìpá bá mú èèyàn tó bá ti ń lò lágbó Ọlọ́run ó gbọ́dọ̀ máa fà ni. Egbò àdá àjẹná. Sẹ́rẹ́yò àgùdá àjẹná. Egbò sẹ́rẹ́yò. Sẹ́yò. Egbò mbombomu. Ẹgbẹ́ kéékèèké ẹ fomi fọ́nù ẹ dọ́dà sínú ọtí sinapu ẹni ìpá bá mú kọ́ máa mú kọ́dà kọ́ jẹ́ ìpákè. Àníà yóò máa yọ ni. Èso bómúbómú kọ́ pọ̀ dáadáa ó parí ẹjọ́ papọ̀ mọ́ dídí atari kan dà sínú ọtí sinapu fẹ́ni náà ìpákè ní ń dà láàmú yóò yọ̀ tán kò sẹ́ni ó lè sọ. Yóò yọ̀ tán wọn ò ní là. Wọn ò ní là lágbára Ọlọ́run. Ẹ dákọ̀ yín lẹ́ẹ̀kan sí. Ganiyu Ọláwálé ni. Láti Àpárá. Nílùú Ọ̀yọ́. Bẹ́ẹ̀ni. Ẹ kú ètò. Yes sir. Nọ́mbà yín ńkọ́? Nọ́mbà yín ẹ sọ. 081 39 62 30 46. 081 lẹ́ẹ̀kan sí 081 39 62 30 46. 46. Bẹ́ẹ̀ni. Ó kọ yín? Ganiyu Ọláwálé. Ganiyu Ọláwálé. Ọ̀yọ́. Ẹ ṣeun. Yes sir.